ẹ̀yin olóyè gàyìn ilẹ̀ wa tẹ̀sí ń wò mí ẹ̀ ń wò mí ẹ̀ dá mi dá tí ọmọ burúkú tí wọ́n ń pè ní àkànní ẹ̀ tó fi ń dà lóru ṣé bẹ́ẹ̀ ṣe máa wò ni. ẹ sì jẹ́ aránṣẹ́ pé balógun gangan kó wá fúnra ẹ̀. balógun ẹ̀wẹ̀ balógun èwo balógun tá a fi jẹ oyè àwòdì tí kò lè gbẹ́dìẹ. òun náà ló sì wọlé dé. kábíyèsí o kádé ó pẹ́ lórí kí ó kẹ̀rẹ̀ pẹ́ lọ́wọ́ kí bàtà gan ó pẹ́ lẹ́sẹ̀ àfiyèsí o. yálòdì ẹ bá ń bí ibo lìwọ́ wà tí ọmọ burúkú ẹ̀ fi ń da ìlú rú mọ́ mi lórí ṣé fẹ́ tùlù mọ́ mi lórí ni kí la fi ń joyè fún. balógun ẹ ń wò mí ran ni ẹ̀yin olóyè. kí mo ṣe. ibo lìwọ́ wà tí ọmọ burúkú tí wọ́n ń pè ní àkànní ẹ̀ fi ń dà lóru mọ́ mi lórí. kábíyèsí ẹ̀yin náà ibo lẹ ti gbọ́ wípé wọ́n máa ń fọ́ orí lẹ́yìn olórí. orí wo la yín fá lẹ́yìn olórí orí wo la yín fá lẹ́yìn olórí. ọ̀dà náà kábíyèsí o ẹ jẹ̀bù rẹ. ẹ̀bùrẹ́ yìí tó ń jẹ mi ẹ filẹ̀ kí la fi jóyè fún kí la fi jóyè fún. èyí tí ẹ jẹ́rìí mi ni èmi tí mo jagun alára tí mo mú kété bọ̀ èmi tí mo lọ bá wọn jagun lágbèdè méjì òun ayé àṣẹ yìí ni mo ń retí. ọ̀dà náà mo ṣínà ogun fún ọ fún ọjọ́ mẹ́ta òní mo fẹ́ rí ọmọ burúkú tí wọ́n ń pè ní àkànní ẹ̀ láàfin. ìfẹ́ yín lẹ sọ kábíyèsí èyí lẹ́nu ìlú èyí lẹ́jọba lé wa lórí mi wá lè ṣe kẹ̀kẹ́ lẹ́yìn yìí ní ti tẹ́ tí wàá fún mi láṣẹ ṣé òkú ẹ̀ lẹ́fẹ́ kàbá yìí ẹ̀. èyíkéyìí mo fẹ́ rí láàfin mo fẹ́ rí láàfin. ọjọ́ mẹ́ta péré. bẹ́ẹ̀ni balógun tó bá yí ohun mi po ó kàn jẹ̀gbọ̀n. ṣé ẹ jẹ́rìí mi ni. tani bóyá kọ́ni láì fi gàdá lẹ̀ gàràgà ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ lóde ayé kí ló ṣẹlẹ̀ nígbèrè òkun afẹ́fẹ́lẹ́ tó fẹ́ nígbèrè òkun ẹ sáré tètè kẹ́ wá fún mi kí n gbọ́ ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ nígbèrè ọ̀sà èjìwọ̀ tó ń jà nígbèrè ọ̀sà ẹ̀rí fún mi kí n gbọ́ ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ lágbèdè méjì ayé òun ọ̀hún èyí àjọ tí gbàgbèdè méjì ayé òun ọ̀hún ẹ sọ fún mi kí n gbọ́. olùtọ́nà ọdún méjì tí a bá pòkun pọ́pọ́ alàyè ní dáhùn olùtọ́nà káàbọ̀ ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ lóde ayé. Àkànní wo Àkànní mo jẹ́ gbèjè Àkànní ìfúwa ló gbàgbà àjàfúwa àjájì olétí òfúwa olè ní oko. kí ló dé tó fi ṣe lówe lánàá àdúgbò. kábíyèsí àtàwọn ìjòyè. kábíyèsí àtàwọn ìjòyè rẹ̀. àwọn olóko yẹ níbi. ẹ̀yin ọba dáhùn lẹ́yìn náà kọ́ kí ni ìwọ wá ṣe. èmi gángan ló ṣá. mo mọ̀ tẹ́lẹ̀ náà kó ṣàdúró. ẹ̀yin lẹ́ ń bẹ lẹ́yìn owó mi tí fi gé ẹ̀yin lẹ́ ń bẹ lẹ́yìn ọba mi tí fi jálè ibà. olùtọ́nà ó yá padà síbi tó ti wá. ọba Adégoyè mo ní kẹ́ má ṣẹ̀mí aáyán tó ṣẹ̀mí ò nílé lórí mo ní kẹ́ má ṣẹ̀mí iyọ̀ tó ṣẹ̀mí ó domi mo ní kẹ́ má ṣẹ̀mí ikán tó ṣẹ̀mí ó wẹ̀wẹ̀ jẹ̀ ọba Adégoyè kékeré lẹ ti rí o késekése lẹ rí kàṣàkàṣà ń bọ̀ lẹ́yìn bàbá késekése ohun ìkọ̀kọ̀ tí ẹ bá sọ ìjójà ìlówó nítorí pé kẹta mi ń dájọ́ jó ẹ̀yin ń dájọ́ jà ẹ mo ní kẹ́ má fi wíwọ́ alágbà kẹ́ má fi wíwọ́ tọ́ni. kábíyèsí ṣé kìí ṣe ohun ọmọ àkànní ẹ̀ gangan la tún ń gbọ́ báyìí o. ṣé mo wá ṣohun gbọ́ ni. ẹ̀rọ wá ṣohun gbọ́ ohun àkànní gangan là ń gbọ́ báyìí o. balógun kábíyèsí o. ṣé bó ń gbọ́. mo gbọ́. ṣé bó ń gbọ́. mo gbọ́. ó tún fẹ́ tùlù mọ́ mi lórí. kábíyèsí yẹn filẹ̀ àìtógun jà la máa ń bọ́ sí kọ̀kọ̀ kílẹ̀ tó wọn wá bí. Àkànní o ibikíbi tó bá wà tètè máa mú wọn sílẹ̀ o nítorí pé kí ni ìjà ń bọ̀.